níléèwé tálẹ̀ bá tún wá ràn lọ́wọ́. Assalamu alaikum wa rahmatullah. Ẹni sáré, ẹni ṣiṣẹ́, ọmọ tó yọ lọ, ẹ̀dàkùn, ẹ̀tún sáàrùn mẹ̀kúnnù jù báyìí lọ. Ọlọ́wọ́ gba ilá ẹgbẹ́ tó ṣe dáadáa fún àjù báyìí lọ. Àmọ́ ọlọ́wọ́ yóò fi ṣe sábà bí tí ó fi dẹ̀. Ṣé rí àpẹẹrẹ ọmọlẹ́yìn tí ń ṣépèlé olórí pé kò ní dá fún wọn, àwọn ni wọ́n jẹ́ kí ọ pa wá, àwọn ni tí ọba ti dá fún wọn tí ti tà lónìí. Daddy.